Mo kí yín káàbọ̀ sí tutorial ní èdè Yorùbá. Èyí ni ẹ̀kọ́ wa tá a máa fi pa ojú èyí tí a pè ní èdè HTML tá a ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ mélòó kan. Tẹ bá ṣàkíyèsí pé mo farabalẹ̀ pín àwọn ẹ̀kọ́ yìí sí bí abala bí mélòó kan. Ó dàbí pé bí fídíò bí mẹ́rìnlá ni mo pín gbogbo ẹ̀ sí. Tẹ bá yẹ gbogbo àwọn fídíò yìí wò, ẹ rí pé a ti wo gbogbo àwọn nǹkan tó yẹ ká wò fún ẹnikẹ́ni tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní lo èdè HTML láti lè mọ bọ́n ṣe máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Ẹ kàn wo gbogbo àwọn nǹkan tá a ti ṣe, kẹ́ ẹ ṣe oríṣiríṣi fúnra yín náà látòrí W3 School. Lẹ́yìn tẹ́ bá ti ṣe eléyìí, mo lè sọ wípé gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ ní láti mọ̀ láti fi lè bẹ̀rẹ̀ HTML náà ni a ti ṣe nínú gbogbo àwọn fídíò tá a ti ṣe. Mo kàn fẹ́ sáré tún fi àwọn tag bí méjì kan hàn yín tó máa gbé wa lọ sí inú èyí tí a pè ní CSS. CSS yẹn ni a máa dojúkọ lẹ́yìn tá a bá ti parí èyí tá à ń ṣe lọ́wọ́ yìí tó jẹ́ HTML. Ẹ jẹ́ n sáré fi àwọn tag bí méjì bí mélòó kan hàn yín. Tẹ bá rántí pé mo dẹ̀ lérò pé gbogbo àwọn ohun tá a ti gbé yẹ̀wò náà, àwọn oríṣiríṣi ẹ̀yà tá a ní lórí HTML tá a ti gbé yẹ̀wò, gbogbo ẹ̀ ni ẹ máa lè ṣe fúnra yín nísìnyí. Ẹ jẹ́ n sáré tẹ̀síwájú pẹ̀lú tag méjì tó kù. Ẹ wo bí báyìí nísìnyí, ẹ rí wípé ohun tá a lò ní fídíò tó kọjá ó hàn níbí. Ẹ jẹ́ á pojú ẹ̀ dé bí a ṣe sọ, ẹ jẹ́ á fi pamọ́ bí a ṣe sọ ní fídíò tó kọjá pé tá a bá ti tẹ èyí tá a pè ní control àti èyí tá a pè ní / á bo eléyìí mọ́lẹ̀. Ẹ rí pé ohun àbí kẹ́ ẹ kàn fi eléyìí kùn àti eléyìí. Ẹ lè ṣí àbí kẹ́ ẹ kàn ṣí pẹ̀lú nǹkan báyìí, pẹ̀lú eléyìí. Tẹ bá dẹ̀ pàdé pẹ̀lú eléyìí náà, ohun tó ṣì máa fún yín náà nìyẹn. A lè ṣí, ẹ rí tá bá pàdé. Ó máa dàbí ìgbà tá bá kọ irú nǹkan báyìí fúnra yín. Ẹ lè wá sí ìparí ẹ̀ náà báyìí, kẹ́ ẹ pàdé báyìí. Ẹ rí tá bá fi pamọ́, tá reload ẹ̀ lórí website wa, ẹ rí pé ó ti yọ ọ́ kúrò bẹ́ẹ̀. Àwọn tag méjì tí mo sọ pé a máa tún mẹ́nu bà ní ká tó parí ẹ̀kọ́ yìí ni eléyìí tí mo pè ní div àti tá a pè ní span. Ẹ rí pé irú div yìí nísìnyí, tá bá ní ká lo irú div yìí nínú form wa yìí, a lè ní a fi div síbí. A lè ní a lo div níbí báyìí. Bá ṣe pẹ̀lú div níbí, ká wá lọ ìsàlẹ̀ form wa ká pàdé pẹ̀lú div. Div yẹn ni ẹ rí pé a kó form wa
sí àárín div. Tá bá fi pamọ́, tá wá sórí website wa, ẹ rí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Eléyìí ni pé mo kàn fẹ́ fi hàn yín ni. Orí CSS la máa ti àwọn kiní yìí, àwọn irú div àti span yìí máa ti wúlò. Mo kàn fẹ́ ṣàlàyé bọ́n ṣe lè lò ní láti inú bíi báyìí ni, torí pé ó jẹ́ lára àwọn táàgì nínú HTML. Div, bá ṣe lè lo div nìyẹn. A lè fi kó irú nǹkan tá pè ní form, a lè fi kó wọn pọ̀. Bí irú tá bá ní oríṣiríṣi ẹ̀yà tá pín irú form wa sí, bóyá ẹ̀yà kan ni ẹ tún wá fẹ́ gbé ìmíì sẹ́gbẹ̀ẹ́ ńbí, ẹ fẹ́ gbé ìmíì sí ìsàlẹ̀ ńbí, irú div yìí lẹ máa fi pín form yìí sí oríṣiríṣi ẹ̀yà bẹ́ẹ̀. Èyí tá pè ní span náà, irú iṣẹ́ tí div náà ń ṣe lòun náà ń ṣe, àmọ́ òun a lè lò ó láti fi ṣí èyí tá pè ní element, tẹ́ bá rántí, láàrin irú bí báyìí. Ẹ rí bẹ́ẹ̀, ẹ rí pé apá dé níbí, a ṣí níbí. Ìyàtọ̀ tó wà láàrin span àti div nìyẹn. Div kó gbogbo ẹ̀ pọ̀ báyìí, kó gbogbo ohun tó wà nínú form pọ̀ báyìí, àmọ́ span ó kàn kó irú eléyìí pọ̀. Tá bá fi pamọ́, tá wo bí báyìí náà, tá reload, ẹ rí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Òun náà wúlò níbí báyìí. Àwọn div àti span yìí máa wúlò fún wa gan lórí tá bá ti wọnú ẹ̀kọ́ tí a pè ní èdè tí a pè ní CSS. Ẹ jẹ́ a tún tẹ̀síwájú lọ́jọ́ míì pẹ̀lú ẹ̀kọ́ HTML tí à ń ṣe lọ. Ẹ má gbàgbé láti lọ sórí YouTube channel wa láti subscribe tẹ́ bá fẹ́ràn ohun tí à ń ṣe. Dẹ̀ má gbàgbé láti tẹ èyí tó dàbí agogo yìí náà kẹ́ lè máa mọ̀ ní gbogbo ìgbà tá bá ti fi tutorial míì àbí tutorial tuntun sórí YouTube channel wa. Ẹ ṣé gan.